orúkọ mi ni Àgbékẹ́, ọmọ bíbí ìlú Ẹ̀gbá. Ẹ̀gbá ni mí, Ẹ̀gbá lèmi, Ẹ̀gbá Ajíbódù ọmọ Erinjogún ọlá, ọmọ àbàtàbútú ọlọ́rọ̀, ọmọ àńgbọ́ kọ́mọ tirẹ̀ sábẹ́ ewé, ògòǹgò gbọ́ kọ́mọ tirẹ̀ sábẹ́ àkìtàn, olúmẹ̀nà ẹ̀gbọ́n kóde ń bí ọmọ rẹ̀ sábẹ́ àpáta nítorí ogun ìyẹn dọjọ́ mi. Ìsìn mo dúpẹ́ ẹ̀kú àbáṣe o. Dúpẹ́ ara ẹni àárò ni ìwọ náà yóò padà. Ẹrù ẹ dákun ẹ fà lóye lẹ̀. Iṣẹ́ àmọ̀ wẹ̀ múran ni. Ẹ pẹ́ fún wa ká mú oje. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìdíje àṣà àti ìṣe fún àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá tí ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 18 títí dé ọgbọ̀n ọdún lọ. Nínú ìdíje àwọn olùdíje wọn ò jẹ ẹ̀bùn owó tabua, ẹ̀bùn ilẹ̀, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún ní àǹfààní mánigbàgbé lóríṣiríṣi. Lára àwọn àkòrí tí olùdíje yóò ti kópa ní sísọ èdè Yorùbá láì fi èdè Gẹ̀ẹ́sì kankan sí. Wọ́n ò tún ṣe àfihàn ẹ̀bùn àmútọ̀runwá wọn bíi orin kíkọ, ijó jíjó, sísùn jálá, ìfọ̀rọ̀dárà, sísọ̀rọ̀ àṣekóríyá, ara múmú bí ọmọlúàbí ṣe múra. Ilé-iṣẹ́ ìdùnnú òbí ló ṣe àgbékalẹ̀ ìdíje yìí. Wọ́n ní àṣà àti ìṣe Yorùbá ò gbọdọ̀ parun. Yorùbá dùn lédè, Yorùbá dùn láṣà, Yorùbá dùn sọ. Ẹ kú ojú lọ́nà o.